ṣe lówùúrọ̀ tó bá dọjọ́ alẹ́ yóò ṣe. Ọ̀rọ̀ àgbà bí ó ṣe lówùúrọ̀ tó bá dọjọ́ alẹ́ dandan ni kó ṣe. Èmi mọ̀ pé wòlíì Ọlọ́run gidi ni mí. Mo mọ̀ wípé a fún mi ní ẹ̀bùn ìríran. Mo mọ̀ pé a fún mi ní ẹ̀bùn ìríran gidigidi. Àfẹ́ni tí n bá rí prophecy fún tí mi ò ní sọ fún. Torí pé a kò gbé Esabod Sanctuary, a ò gbé kalẹ̀ láti fi prophecy máa fi dẹ́rù bà yín. Àwọn tó dẹ̀ ti ní encounter pẹ̀lú mi títí wọ yesterday àná tí wọ́n pè mí fún prophecy. Gbogbo wọn ń béèrè wípé màmá báwo lẹ ṣe mọ̀. Mo ní ṣebí ń tẹ́ ẹ pè mí fún nù. Ṣèbẹ́yìn lẹ pè mí fún prophecy. Nítorí Ọlọ́run sì ní kí n wí fún yín. Ṣùgbọ́n tí n bá rí still náà, àwọn tó ń pè mí náà, wọ́n lè testify pé tí n bá rí anything, mi ì ní sọ láti fi dẹ́rù bà wọ́n. Still mi ì ní sọ láti fi dẹ́rù bà wọ́n. Mi ì ní sọ láti fi dẹ́rù bà wọ́n. Torí orí ahọ́n, àwọn tí a fún láṣẹ orí ahọ́n, wọn ò tó àwọn tí wọ́n lọ wẹjú. Wọn ò tó àwọn tó lọ wẹjú tó ń rí ìríran èké. So tí àwọn èèyàn bá pè mí fún prophecy, mo máa ń lọ́ra tí n bá tiẹ̀ ká tẹ pé for example, gbogbo wa la máa kú tí n bá rí ikú mi ò ní sọ fún ẹni yẹn. Mo kàn máa ní pé kó dìjú kó yẹ ká gbàdúrà. Torí àṣẹ tó wà lórí ahọ́n fún ẹni tí a bá fi fún. Èmi mọ̀ pé mo ní àṣẹ orí ahọ́n gidigidi. Tó ṣe jẹ́ pé gbogbo àwọn tó ń gbógun tì mí, wọn ò lè tó mi, wọn ò dẹ̀ tó mi. Gbogbo ojú ló dẹ̀ rí pé àwọn ológo allegation, ẹ̀ka ẹ̀kú àárọ̀ àbí kí la máa pè yín lọ́dọ̀ wa ń bí. Ẹ̀kú òwúrọ̀. Ẹ ṣá ní ká ṣe good day to everybody. Torí ẹlòmíì wà lọ́sàn-án, ẹlòmíì ti wà láàárọ̀, ẹlòmíì wà lálẹ́. Ẹ bá mi pe Genesis kò bọ́ síbí. Bó tẹ̀ ṣe ká episode tó ń lọ lórí Facebook tó ń kọ nípa Genesis, kí lorúkọ ẹ̀ náà? Genesis mo sáà mọ̀ kí ẹ máa rán mi létí kí lorúkọ Genesis náà. Gbogbo nǹkan láyé ò fi gẹ́ẹ̀tì mi, ṣùgbọ́n ayé fi ká mọ rántí orúkọ. Mo bàjẹ́ èèyàn gidigidi. Nígbà tí n bá rí téèyàn rò bó ní ṣe rántí orúkọ ẹ̀. Genesis ó dà pé Ọládélé. Genesis Ọládélé. Celestial Church Shepherd. It was 2 years ago when we brought him for interview on Esabod. Kí ó tó di pé a gbé wá fún interview, I've never spoken to him. He asked of my number and I got a call from him from Norway. Inú mi dùn níjọ́ náà mo fò sókè. Mo ní ẹ káàsán nọ́mbà Nàìjíríà. Kí lẹ fẹ́ rà? Wọ́n ní ọmọ yín ni o. Mo ní ẹjọ́ ta ni o. Olóhùn olùṣọ́-àgùntàn Ọládélé Genesis. Tẹ bá rí mi níjọ́ náà fìgbà tí mo rí gold yìí. Torí ọmọ tí mo fẹ́ràn ni. Ṣùgbọ́n mi ò ní ṣe ẹni tó máa ń pe ká máa pe olùṣọ́-àgùntàn, ká máa pe wòlíì, ká máa pa àfá. But ọmọ tí mi gan náà máa ń fi ẹ̀mí. Nígbà tó kọ́kọ́, that was 2 years ago. Kì í ṣe ìgbà tó kọ́kọ́, I was talking of 2 years ago. Mo ní okay, àgbà tí mo kí wọn tán rárá sang. Mo ní wọ́n ní kí n gbàdúrà fáwọn. Pé mi Ọlọ́run sọ pé káwọn pè mí kí n gbàdúrà fáwọn.
Genesis Ọládélé, ǹjẹ́ o mọ vision tí mo fún ẹ ń jọ yẹn tó ní rárá kò lè rí bẹ́ẹ̀. Tí o bá ń ṣe ẹni tó ń gbàgbé nǹkan, mo dẹ̀ mọ̀ pé ó máa rántí, because it was a special day for you as well pé àwa méjèèjì á sọ̀rọ̀. So and will I say that was the last day until I brought you for an interview? Okay, if you remember that vision, that prophecy 2 years ago, bó ló máa kú nínú ṣẹlẹ̀. Onísàní Sátánì. Ọ̀rọ̀ ọdún mẹ́wàá èmi máa rántí. Ọ̀rọ̀ ìgbà tán ti bí mi gan, láti ọdún 5 mo ṣì rántí. Mo ṣì lè rántí. Mo ní mo rí pé ẹ kú nínú ṣẹlẹ̀. Ẹni Sàní Sátánì, ẹni tó máa gbé yín kúrò nínú ìjọ mímọ́. Mo ní ohun Ọlọ́run tèmi gbọ́ nìyẹn o. Ìgbà yẹn kò tí ì máa ní relationship pẹ̀lú àwọn outsiders bí kérúbù nǹkan kan. But tí Ọlọ́run fi ìjọ yẹn ni. That is more reason tí mi ṣe fẹ́ ń fáwọn èèyàn ní prophecy. Mo ní ká ní bọ́lọ́run ṣe máa ń fi nǹkan hàn mí gan. Mo ṣe máa ń sọ fáwọn èèyàn ni màá ti di multimillionaire lórí iṣẹ́. Ṣùgbọ́n Ọlọ́run ò fi irọ́ pípa àti ìdẹ́rùbà ènìyàn bí àwọn wòlíì èké ṣe ń ṣe ní Nàìjíríà. A kò fi rán mi. A rán mi pé tí n bá rí kí n fi àdúrà sìn. Ó bá ní pé kò lè possible nǹkan kan. Anyway, ibi kọ́ ni mo sọ, ohun Ọlọ́run ló sọ. Mo ṣá ṣàdúrà tí mo jẹ́ yẹn, wọ́n dẹ̀ dúpẹ́ lọ́wọ́ mi wọ́n lọ. Nítorí mú mo kó mo rò wá ní episode táwọn èèyàn ń kọ kiri lórí Facebook. Mo ṣẹ̀ṣẹ̀ rí ni. Mo ṣẹ̀ṣẹ̀ wo torí a jáde látàárọ̀. So mo á wò, mo rí wípé èdè àìyedè ó ti wà láàrin headquarter àti Genesis. Ẹ jẹ́ kí n sọ fún yín, there is no smoke without fire. There is no smoke without a fire. Àtàwọn tó ń purọ́ pé kò rí bẹ́ẹ̀, bàbá irọ́ ni, ó rí bẹ́ẹ̀. Èmi ti find out. Headquarter gan ni mo dẹ̀ pé. Remember, I was born in Celestial Church. Majority àwọn olùṣọ́ tó wà lÉkòó yẹn, tó wà ní Ìbàdàn yẹn, gbogbo wa jọ dàgbà sínú ṣẹlẹ̀. Òótọ́ ni kíní yẹn rí bẹ́ẹ̀. Kó tó di pé ó máa ṣe ìkórè tó ṣe ní on the 22 of December. If you people have been following my chat, I said one thing 3 months ago. Mo ní Genesis. Mo ní má jẹ́ kán mú ẹ ṣìnà. Mo ní má jẹ́ kí wọ́n mú ẹ ṣìnà. Mo rí pé o ti ń kúrò ní ọ̀nà. Wọ́n ṣe sọ pé tí èèyàn bá ti ní owó tán, ìwà oníwà ló máa ń wù. Mo ní mi tẹ̀ mọ̀ pé àmọ̀ pé ó máa gbé wá sí wà. Àmọ̀ pé ó máa ṣẹ́ anything wà. Mo ní bó ṣe ní ìlójú ọmọ aráyé báyìí. Mo ní ṣé ìṣe tí mò ń rò ni mò ń rí. Mo ní má jẹ́ kí wọ́n mú ẹ ṣìnà. Mo dẹ̀ mú topic mi jọ yẹn, mo bá mẹ́nu kúrò ńbẹ̀. Okay now. Number 1. Ó ní wọ́n bí ẹ nínú ìjọ mímọ́. Bó tilẹ̀ jẹ́ pé controversy wà wípé Muslim làwọn parent ẹ, ìmí à ní babaláwo làwọn parent ẹ. But ká assume pé wọ́n ní wọ́n bí ẹ nínú ìjọ mímọ́. Ó dẹ̀ yẹ kó of the Son, if truly you are called. Are you following me? Because ilé tí Ọlọ́run bá kọ́ báyìí, èṣù lè wó within a second.
wọ́n ní o pé Wàsíù gbogbo alárí èmi ò rí nǹkan kan tó bá di bí yìí náà to be sincere mi ò rí nǹkan tó bá di bí yìí náà but kò kàn yẹ kí Wàsíù kò fún mi pé fídíò yẹn mo kàn ń rí tó ń flash kọjá ni mi ò wò ó so mi mọ̀ bóyá pẹpẹ ló dúró ní Wàsíù dúró sí o àbí wájú pẹpẹ ni o but ibi àwọn choir band ló yẹ kí Wàsíù wà but mi tí ìwo content fídíò yẹn láti gbọ́ orin tí Àyìndé ń kọ but mo kàn mọ̀ pé ó wà ní ibi tí ó jìnnà síwájú pẹpẹ which is abomination. Asabe TV ó dárúkọ mi kí ló ní mo ṣe bàbá yẹn máa ń investigate kan ní mo sọ màá lọ wò mi máa wo àwọn program ẹ̀ gan náà but mi kàn comment ni kò yẹ kí ni Wàsíù Àyìndé fi ṣorí tí àwọn olórin tó lọ ń kọrin káàkiri Ìkórè tí wọ́n fi ṣorí as far as I'm concerned pẹ̀lú thousands of Ìkórè tí mo ti lọ tábàkọ̀gbà tí wọ́n ti bí mi sílé ayé olórin ìta máa ń dúró sí ibi táwọn akọrin bá wà ní kò yẹ kó wà níbi ojú pẹpẹ àfojúdi nìyẹn. Wàsíù wá kọrin kò kọrin àti rírú ẹ̀rí White City Church ní UK in the 80s late Sikiru Ayinde Barrister wá kọrin níbẹ̀ even I was there àwọn kan tẹ̀lé àwọn ní fídíò mi ń bẹ̀ gan-an gbà yẹn tí wọ́n wà lamẹ́ríkà wọn àti ìsẹ́ndì ẹ̀sìn mi ni I was there ẹni olórin ló lè kọrin nígbà Ìkórè even gan ilé pé Fẹlá Aníkúlápò tí ò bá tí kù content mi ti gbọ́ content orin tó ń kọ mi bá wọn tí ìwò fídíò yìí ní ìwò fídíò yìí but ẹ wá rántí pé àwọn tí ò tiẹ̀ ń ṣe ìdè gan àwọn olórin pínísípínísí tó máa ń wá láti London tó wá lamẹ́ríkà tẹ bá wò Ìkórè wọn orin ara ni wọ́n máa ń kọ bí ṣàkúṣàkú ẹ rí yẹn o ẹ rí yẹn sọ bóyá nítorí pé pínísí ni wọ́n torí pínísí mo máa pè wọ́n tó tó máa lọ́pọ̀dọ̀ lórí ni kò yẹ kó máa kọ ṣàkúṣàkú wọ́n máa ní olùṣọ́àgùtàn ṣàkúṣàkú ọmọ ìjọ ṣàkúṣàkú orin ara ni wọ́n máa ń kọ ẹ criticize yẹn o but tí Wàsíù dẹ́ pé ṣe mọ̀ pé olórin ni àwọn comment tí mo wò níbi tí mo ti ka news yẹn comment pọ́n bẹ́ẹ̀ gan ẹnìkan ti ẹ̀ gbé fọ́tò ibi tí Wàsíù àtàwọn olóògbóni pé kò yẹ kó wọnú ṣẹlẹ̀ ẹ rántí wípé níjọ́ Ìkórè ará àta máa ń wá gan ẹ̀mọ́ tó wà lábẹ́ aṣọ ara tí wọ́n wọ̀ nígbà Ìkórè bí wọ́n ṣe máa ń ya chọ́ọ̀chì sí mímọ́ before Ìkórè àti after Ìkórè wípé ó wá síbi Wàsíù kọrin yẹn kọ́ ní issue èmi ò bẹ̀rù Wàsíù tí mi ò lè sọ pé kíní but èmi ò rí nǹkan tó bá di olórin ni Wàsíù alágbe ni. Are you all back? Hello? Okay. So but kò yẹ kó dúró síbi tí ó close mọ́ pẹpẹ to my own observation. Number 2 Cardinal Odumbaku Genesis ti ń fi ojú ṣáájú. You okay? Okay. Which one is the light to me? Okay, wọ́n ní olè ajẹ́ pé Wàsíù Àyìndé ó show maturity ó sì will respect the doctrine ibi tó lọ. Àwọn mi sọ fún yín pé mo láwọn fídíò tó bá fẹ́ kí n máa tàgẹ̀ tó wà ní public gallery àwọn táwọn photographer Dublin máa ń gbé àwọn tó ń kọrin níbẹ̀
wọ́n kọ Paso, wọ́n kọ Wizkid nínú church, àwọn èèyàn ò rí yẹn. Ìyẹn gangan ni ò dáa. So yìí lọ bẹ́ẹ̀. Cardinal Odumbaku, mo máa ṣe lọ wo fídíò yẹn ni bí mo ṣe rí sí. Mi mọ̀ bóyá Ọ̀ṣọ́fà ṣé mo bí iná wá, mo ní if not so Ọ̀ṣọ́fà yẹ kó mọ̀, ó mọ doctrine ìjọ mímọ́, kò yẹ kó jókòó. Nísìnyí ẹ ti ń fi afẹ́ ayé, ẹ ti ń fi mo lówó jẹ nìkan lọ. Genesis ó ń lọ sóko ìparun. Mo ṣe máa sọ fún ẹni, ó ti ń lọ sí oko ìparun. Kí billionaire wà nínú àwọn followers mi tó máa ṣe anything stupid máa blast wọn. Mo mọ̀ pé owó nínú Bíbélì ó lóun ní gbòǹgbò ẹ̀ṣẹ̀. Ẹ̀tọ́ Cardinal Odumbaku kò yẹ kó jókòó sí ààyè Papa Ọ̀ṣọ́fà. Papa ti kú, Papa sì kú. Papa kú, Papa sì kú. You okay? Yeah, in a minute. So gbogbo yẹn ló mọ̀ pé pẹ́pẹ́ sẹ̀lẹ̀ wọ́n ṣe ń tò. Fọ́tò Jésù, àwòrán Jésù máa wà ní orí àga kan. Àwòrán Papa Ọ̀ṣọ́fà máa wà ní apá kan. Kò yẹ sí Cardinal Odumbaku. Tẹ́ bá máa yapa kó nù sẹ̀lẹ̀, Cardinal Odumbaku ẹ kó nínú sẹ̀lẹ̀ torí wípé gbogbo ìmúra yín, and there is no post as cardinal in Celestial Church. Tí àbárẹ́ ni bá ní wọ́n ní àwọn APC ẹ̀yin náà, I don't care. I will continue to say the truth. Ṣé yẹ yín? Cardinal Odumbaku lẹ́tọ̀ọ́ láti jókòó sí àga Ọ̀ṣọ́fà. Ń ṣọ́ mẹ́ẹ̀nà. Ó fún Ọ̀ṣọ́fà ní respect. Ẹ tún wá dé fìlà yín as usual. Ẹ tún dé nínú pẹpẹ. Genesis. Bí bàtà bá ti ń ro pọnlá, táyà àwọn èèyàn bá ń já láti bẹ́ẹ̀ sọ̀rọ̀, kò sẹ́ńtẹ́mì ò lè rà lé ìlú bá sọ̀rọ̀. Jẹ́ kí n sọ nǹkan fún yín. Once a Celestian will always be a Celestian. Bí o tí rí chọ́ọ̀chì tí mo fẹ́ lọ ní o, ewé mi ò ní nǹkan kan ṣe pẹ̀lú sẹ́lẹ̀. Ọjà mi ni wọ́n ń tà. Wọ́n ní wọ́n á pe ìwọ Genesis ní headquarter. Once you are still under Ọ̀ṣọ́fà, you should have responded. Ó lọ sọ pé ò ní wá. Ó wà ní news lèmi ti kele yìí lé ní yìí o. Ó sọ pé ò wá torí ò ṣe nìkankan. Yí pé Odumbaku ti pọ̀ jù pé kó sọ pé kó má jókòó sáyé Ọ̀ṣọ́fà. What a statement. Dẹ̀ mo máa sọ kankan fún yín pé leader ó ní mi ò ṣe lè ṣòṣèlú Nàìjíríà torí wọ́n ní pẹ́ léèyàn dànù. Àmì wọ́n ní pẹ́ terminate ẹ̀mí èèyàn. Let me tell you one thing. Èmi pọ́ sọ nǹkan kan ní orí show mi ní 5 months ago about Genesis. Nígbà tó wọṣọ Kérúbù and Séráfù tó lọ sí Church Prince of Peace ní London. Mo ní that means you are not proud to be a Celestian. Tí Esther Ajayi bá tẹ̀ delegate ẹ pé òkè o, wọ́n ṣe ní church òun London ló represent òun, aṣọ sẹ̀lẹ̀ ló yẹ kó wọ̀ níbẹ̀ kì í ṣaṣọ Kérúbù. Aṣọ sẹ̀lẹ̀ ló yẹ kó wọ̀ lọ síbẹ̀.
ṣó rí pé vision 2 years ago ló ń wá sí ìmúṣẹ. Wọ́n lé nínú news yẹn wọ́n ló sọ pé ó fẹ́ dá dúró. News 2 years prophecy 2 years ago òun ló wá sí ìmúṣẹ báyìí. Ìyẹn mo ṣe sọ fún yín wípé olóṣèlú ni tí ebi ń pa tó ń ṣe oríṣiríṣi tó ń promise tó máa dórí ipò tán ìwà oníwà ni wọ́n máa wù. Tí ara bá ti tù wọ́n, wọ́n á gbàgbé tó lé wọn débẹ̀, wọ́n á gbàgbé ìyà tó jẹ wọ́n débẹ̀. Ilẹ̀ ń yọ̀ rọra tẹ̀lẹ̀. O ní láti lọ sí headquarter unless tender resignation letter pé ò ṣe sẹ́yìn. Àríkẹ́ aya kínní you sure she said it all ma? Go and ask your dad and your mother in the house. Don't ask me silly question. You are talking to an informative blogger here. Go and ask your mother's pussy. Don't bring your politics here. Okay? Don't ever bring your politics there. Whether ó tiẹ̀ sọ bẹ́ẹ̀ kò sọ bẹ́ẹ̀. Whether ó tiẹ̀ sọ bẹ́ẹ̀ kò sọ bẹ́ẹ̀. Ṣó yẹ kí Cardinal Odomaku kó jókòó sí síìtì kí ni wọ́n ti ń pè late Ọ̀ṣọ́ SBG Ọ̀ṣọ́fà. Ṣó yẹ kó dé fìlà níbẹ̀. You are blinded. You people are gullible. If you don't know anything about Celestial Church, if you don't know anything about the Celestial Church, then you step aside. That is the rules and regulation. Ẹnì kankan, because the way tí Cardinal Odomaku ṣe máa ń wọṣọ bíi Catholic ìmọ̀dé fìlà yẹn kì í ṣe ìlànà ṣẹlẹ̀, to be honest. Tó bá dẹ̀mọ̀ kó o náà fẹ́ declare rẹ̀ as a reverend or pastor founder, fine enough. Àmọ́ ìyá wọn tó ti yapa kó nínú ṣẹlẹ̀ tó dẹ̀ ṣe ń lo logo ṣẹlẹ̀ but kò ní ẹ̀tọ́. Genesis you Alex sent a message back to the headquarter wípé you are not in a position that you are not in a position to correct Odomaku. Ó mì pé ó tóbi jọ Ọlọ́run ẹ lọ. This means you are worshiping money. O ti ń worship post. Jẹ́ sọ kankan tó ṣẹlẹ̀ fún ẹbí tó ti yẹ kí ọ̀rọ̀ ìyá ègò ní dárúkọ tó ṣẹlẹ̀ sí Genesis. This guy pè é láti United Kingdom. Ṣé ọdún yìí ni kó jẹ́ ọdún yìí tó àti wà ní late by. Wọ́n pè ní United Kingdom wípé wọ́n fẹ́ wá rí Genesis. You agreed. Ìwọ kan ló tún sọ appointment ẹni yẹn ra ticket. Ẹni yẹn ra ticket. Ó fly lọ sí Nigeria. Ó attend the church service so that after the church Sunday service a lè rí Genesis. So gbà tí sẹ́ni Genesis parí ẹ̀sìn tán ó ní kó jókòó síbi waiting area pé òun ń bọ̀. Kò pẹ́ ní àwọn politician kan dé. Ọkùnrin yẹn sọ pé ó dáhùn dúró for good 6 hours. 6 hours. Ó ní yóò ti wá dùn òun. Ó lóòótọ́ ẹ̀ tún wá yọjú sí òun pé ó ti ń lọ ó wá gba back door bó ṣe disappear nìyẹn. Ẹni yẹn wá bitter gan pé mi. Ẹni yẹn wá bitter. Mo lè sọ mo ní mọ́tò wo ló gbé dé rẹ̀. Bẹ́ẹ̀ ni yẹn bá lórí lẹ́ṣà tó ń gbọ́ mi. Mo ti gbọ́rọ̀ yẹn for a couple of months. Ẹni yẹn ti pè mí pé it's not what they are portraying Genesis ni. Wípé 6 hours tó bá àwọn politician kan dé. Ìyẹn sórí chair. Kàkà kó tún wá sọ pé ó dàrọ̀ ó ti lọ kó wá jọ kejì ó wá gba ó dẹ̀ pé another door at the back.
bí Genesis ṣe lọ nìyẹn. Màá tún categorize as love of money. Money is evil. You need to follow your spiritual lane. Wọ́n ti mú ẹ wọnú ayé o. Wọ́n ti mú ẹ wọnú ayé. Gbogbo èrò láìkí bó ṣe máa ń wàásù. Ṣùgbọ́n owó ni gbogbo ẹ̀ṣẹ̀. Look at me. Mi ò wà tempted pẹ̀lú owó. Pẹ̀lú owó ń bí. Bí ọjà mi bó ṣe ń give testimony pé ìwé mi ṣiṣẹ́ mo tún máa ń dé price ẹ̀ ni. Torí pé kí ni mo believe pé Ọlọ́run nìkan ló mú yàn là láì fi làálàá kún. Ọlọ́run ọba nìkan ló mú yàn là láì fi làálàá kún. Anyway, we know your cancers. Má yẹ kán mislead ẹ. But kí wọ́n ti pè Ọdúnbàkú cardinal ìyẹn lo veto power lórí àwọn ìyẹn lo veto power gangan lórí àwọn Ọ̀ṣọ́fàs nítorí pé òun ló ní kí ni wọ́n ti ń pè àwọn APC ní Nàìjíríà àwọn lẹ́rúkú Tinubu but bí tẹ́ bá ṣàwọn ìṣẹ̀lẹ̀ lọ ẹ rí i pé àwọn kan tó ń kọ́mẹ̀ntì bẹ́ẹ̀ lọ́wọ́ ní news tó gbé jáde overnight lẹ́ni ẹ rí àwọn tó ń kọ́mẹ̀ntì sí abẹ́ gbogbo wọn máa sọ pé I was a former Celestial, I am a former Celestial, I went to Celestial before. Ọ̀pọ̀lọpọ̀ tí ń sá kúrò nínú Celestial Church. Ọ̀pọ̀lọpọ̀ ó ti ń sá kúrò nínú Celestial Church. Sórí tó sọ pé Genesis is so respectful torí pé ara dálámọ̀ lé ayé nìyẹn tí gbogbo yín ò kì í fẹ́ mọ̀ yìí pé ṣé rí gbogbo ẹni tó bá ti pè rẹ̀ ní leader ẹgbọ́n tó máa ń pòwe kan pé afẹ̀rìn kóre lọ gbọ́rí ṣá afọ̀yàyà gbárí gbọ́rí àlọ́mọdé ló pọ̀ jù nínú yín àwọn àgbàlagbà ó ti yé ní tí mo sọ yìí kò sí kankan tó bá dùn pé ṣe wàásù wa kọrin bò kò yẹ kó wà níbi pẹpẹ ní tó bá dì òun gangan ni insult ló jẹ́ fún àwọn ọmọ Ọ̀ṣọ́fà àwọn kan tó wá kọ́ bẹ́ẹ̀ wípé ó yẹ kí ìyàwó Ọ̀ṣọ́fà pèsè bò wà ń bẹ̀ wáyé tí ò fi sọ fún Ọdúnbàkú alẹ́ Yorùbá ẹ mọ́ sọ̀rọ̀ yìí torí ẹ̀ lọ́pọlọ bírè yín ṣálò obìnrin ni ìyàwó Ọ̀ṣọ́fà ìyàwó olùṣọ́ àgùntàn láyé yìí ìyàwó olùṣọ́ àgùntàn láyé yìí ọ ìyàwó pásọ àbí prophet wọn ń bẹ wọn ń sọ̀rọ̀ tó ń jó ṣàkùṣàkù ẹ rí i pé gbogbo àwọn ìyàwó irú bíi bàbá ìyàwó Adébóyè gbogbo àwọn ìyàwó wọn ń bẹ wọn wà tame sóye yín kí lẹ fẹ́ kí ìyàwó Ọ̀ṣọ́fà ṣé kó lọ wọ́ Ọdúnbàkú wájú pẹpẹ ni iṣẹ́ olùṣọ́ àgùntàn tó ní chọ́ọ̀chì yìí ni ìyẹn ló máa tún jẹ́ kí n yàbàrà díẹ̀ lórí ibi tẹ́yìn Nigerians Yorùbá fi ní ọpọlọ ẹ ti gé ọjọ́ ọ̀la yín mọ́ èyí tó lọ́pọlọ náà àwọn Yorùbá wọn ò ju 10 lọ. So on the kí ni mo ti ń pè nígbà tí àwọn kan ń sọ wípé kò yẹ kí wọ́n arrest Sọ̀bìtìrẹ bí tóbi rẹ̀ ló lóun ń jẹ́ ni ṣé Sọ̀bìtì tóbi rẹ̀ ni àbí kí ló lóun ń jẹ́. So one thing ẹni ọlọ́pàá Nàìjíríà wọn ò ní láti arrest pásítọ̀ àáfàá yẹn arákùnrin yẹn ọmọ Àkúrẹ́ yẹn torí pé ẹgọ náà ni arágọ Yorùbá náà ni bí chọ́ọ̀chì yẹn ṣe wà Sọ̀bìtìrẹ ló responsible fún gbogbo àwọn tó kó jọ ń bẹ̀ wọ́n dẹ̀ máa ń sọ kankan wá ní olórí ogun lójú ń dojú kọ ṣé ọmọ abẹ́ ẹ̀ ni wọ́n máa arrest ẹ̀ ni mi ìmọ̀ bẹ́yìn èèyàn àní ọ̀nkú Buhari
ẹ jẹ́ wá rú Nàìjíríà fún 3 months máa wo ẹ̀yin Yorùbá tí máa dá sí bóyá ẹ máa pé 5 ìbọn ní ra ẹ̀ máa yan torí ẹ̀ lọ bí I don't know mi mọ́ tẹ̀rù rè bẹ́ẹ̀ ẹni wọn ìgbà tí ọmọ sọnù kò yẹ kí wọ́n àrẹ́sì Sọbitire ebi ṣe títóbi rẹ̀ ló lóun jẹ́ ni pé kò yẹ kí wọ́n àrẹ́sì ẹ̀ wípé àwọn wọ́dà chọ́ọ̀chì yẹn ara pé ẹ̀pọ̀nù náà ni ara òpònú náà ni mo sọ pé ó dà pé mo ti wá realize pé majority 70% àwọn tó ń browse lórí Facebook psychiatric patients ni wọ́n they have a mental problem. Mo ṣí school ní ìsìn ọmọ sọnù ṣé principal kan máa gbé principal wọn àkọ́kọ́ arrest torí sọ títóbi rẹ̀ pẹ̀lú bó ṣe lérò lówó tó ó yẹ kó ní kámẹ́rà ó yẹ kó o fẹ́ kó yàn jọ o ò ṣe kámẹ́rà sí church ó ná máa gbé mọ̀nàkà ó ná máa gbé ok ẹ tún sọ ní pé a rí i pé pásọ̀ yẹn kọ́ ló gbọ́mọ bóyá dìdìrín ní Yorùbá ó ṣàmọ́ ọmọdé chọ́ọ̀chì ẹ̀ kò rọ́mọ mọ́ ta ló yẹ kán gbé ṣé tó fún ní pọ́fupọ́fù ni wọ́n máa gbé ni nígbà tó ń bá gbé lídà tí gbó bá fa gbùrùgbùrù á fa gbó tí wọ́n bá gbé lídà tí gbó bá fa gbùrù sọ bí títóbi rẹ̀ lè máa mọ̀ nípa ọmọ yẹn but in that one chọ́ọ̀chì ẹ̀ lọ́mọ ti disappear ó ló máa take action á wá bẹ̀rẹ̀ sí ká 1 2 pé ok ibo lẹ mọ́ ọmọ lọ lásìkò wo ta ló fún lóúnjẹ ibo ló jókòó sí ta ló mú jáde gbàtọ́ máa mú jáde wọn ò faṣọ bò bí ẹlẹ́hànà wọ́n mú jáde nǹkan kan definitely ẹ wá tún bẹ̀rẹ̀ sí blame àwọn ọlọ́pàá yìí pé wọn ò ṣiṣẹ́ wọn ṣe kíní kan ẹbí ò tiẹ̀ mọ́ta tẹ̀ lè ṣe tá lè fi tẹ́yìn Yorùbá lọ́rùn torí lọ téèyàn bá kàn máa ń bá yín sọ̀rọ̀ lórí Facebook máa bá yín jà bíbà téèyàn bá dídìrín ọmọ láǹgídí bíbà téèyàn bá ń bọ́ ọmọ láǹgídí sọ̀rọ̀ ni ó ní èèyàn ló ra ilẹ̀ ẹbẹ̀ olókóyàn jọ pé ẹ wá wọ ọkọ̀ gbàlà wọn á ní wọn ọ̀rọ̀ ọmọ yẹn pẹ́rẹ́ǹtì ẹ̀ gbé o bẹ́ẹ̀ ṣe ń sọ o which way you believe báwo ni pẹ́rẹ́ǹtì ṣe máa fi ọmọ ẹ̀ ṣògùn owó àmọ̀ pé wà ó tí ò ní mi ilẹ̀ bùká ní kámẹ́rà wà ní chọ́ọ̀chì yẹn ni pẹ̀lú ẹ ṣe pé bọ̀bọ́ yẹn ní bílíọ̀nì àbíkílẹ̀ pé bíbí mílíọ̀nì àní bẹ́ẹ̀ ṣe sọ pé olówó ó yẹ kó ṣe kámẹ́rà wà ní RCCG náà ẹ jẹ́ ká máa ronú ká tó sọ ọ̀rọ̀ jáde Sọbitire òun ni wọ́n máa gbé Sọbitire wọ́n máa lọ kó àwọn èèyàn báyìí wá tó ń wà ní ibẹ̀ ní àsìkò báyìí táìmù báyìí èèyàn ló ṣàmú kúrò ẹni tó sọ wípé òun rí ẹnìkan tó mú ọmọ yẹn bó ọmọ yẹn wọṣọ báyìí ó yẹ kó arrest lẹ́sẹ̀kẹsẹ̀ bọ̀ Sọbitire á mọ̀ wọ́n náà báwọn workers ẹ̀ so ọ̀rọ̀ bọ̀tọ́ bá ti ń bá yín sọ ọ̀rọ̀ pásọ̀ báyìí ẹ máa ń ya wèrè gidi o ẹ máa ń ya wèrè ojú yín náà lẹ́fẹ̀ẹ́ rí ẹ mọ̀ pé gbogbo tí ń bá sọ kì yóò lọ láìṣẹ́ ó dàbọ̀.